olúwa mi àfúnni ló ń jẹ má gbẹ̀yìn wò olúwa mi. èmi ló wá dé tó wá sáàfin ọ̀dọ̀ wa tó fi jẹ́ pé àyìn ló dúró sí. mo ní dúró dé ìwé mi. ẹ̀yin ọwọ́ àmọ̀ kan sórí bó ti wà yìí mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ sórí bó ọba lè bá ìyá ẹ̀mí rẹ sọ̀rọ̀ kémi àti a máa fẹ́ra dẹ máa wo gẹ́gẹ́ bó o sì mọ̀ pé ọmọọba ni mí láìpẹ́ láì jìnnà èmi náà ó di ọba tó o sì mọ̀ só wá dá kí n dépò ọlá kó ló mọ̀ mí kí n wá níwọ̀n mọ̀ ọmọ. dànsákì o ọkàrẹ̀ olúwa mi. sórí bó o sì wà mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ bá ń bá ìyá rẹ sọ̀rọ̀ dákun. bá ti rí ilé ìwé fún mi mo bá yàrá sọ. ọkàrẹ̀ ẹ̀yin Adesewa wà á máa lọ ọkàrẹ̀ láì jẹ́ máa wù ọkọ̀ máa lọ torí mi ìfẹ́ kí èèyàn kó máa mú ọ ọkàrẹ̀. dànsákì o. ọmọdé ìwú rẹ̀ wà á pọ̀ ó dàpọ̀ tí mo rí lára rẹ̀ tí mo fi ń ṣe tí mo ṣe èmi nìkan ni mo mọ̀ wá wo sọ̀rọ̀ ọmọ tó ń wò ó ajé ń bẹ lára rẹ̀ so wá da kí n filẹ̀ kéèyàn kan máa jìn. wọn tó bẹ́ẹ̀ wọn tó bẹ́ẹ̀ ọkàrẹ̀ láì wọn tó bẹ́ẹ̀ ẹ mójúlóde. kábíyèsí wá gbọ́ o wá jẹ́ kí kábíyèsí gbọ́. bàbá ò lè gbọ́. nìṣó láàfin. olúwa mi o.